Show
Hello, sir. Aye, ne sob kaka ne wa wi kaka. Odupe ni owo Olorun Oba. Ati ni owo awon ile ise ti won parapo lati fun wa ni ami eye yi. Fún àǹfààní àti orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wọn láti kàwáyé láti share the same stage pẹ̀lú ẹ̀gbọ́n mi Sashina Peters àti sister mi the delectable Funke. I feel so honored. Mo dúpẹ́ gidigidi o. Sake, nígbà tí dọ́ọ̀rọ̀ àwọn fẹ́ bẹ̀rẹ̀, mo ní àǹfààní láti jẹ́ tó kọ́kọ́ wo gbogbo, tó kọ́kọ́ wo pilot. Inú mi sì dùn pé àláyé wá sí Èkó ṣe. Mo máa dán ní ohun ẹ̀ẹ́dì rẹ̀ láéláé. Bẹ̀bọ̀, thank you very much. Praise of Anthony, mo dúpẹ́ o, ẹ ṣeun. Ẹ̀rọ mi pàtẹ́wọ́ fún the doctor in the house, Olutayo Ambrose Ọmọ Somide JP. Ẹ pàtẹ́wọ́ yẹn gbórí ilẹ̀ dáadáa. Kólú rẹ̀ dáadé ẹni sọ̀kó ní Dàbí ti mẹ́lẹ̀ lẹ́yìn ṣé ń wó yẹn o. Kó rẹ̀ dáadé lẹ́yìn mi náà ṣe ń kára mi lò. Ń kára mi lò bí bọ̀dá sí náà. Bọ̀dá sí náà fi ta ṣe wà yẹn, wọ́n máa ń kára wọn lò ní ìlú. Ó máa ń há fún bọ̀dá sí náà gan kí ó lè ya obìnrin ní kìsìn. Ọmọ kìsìn tó ń kàn. Wọ́n dá ẹgbẹ́ yẹn ló sì kù láyé ẹ nira fún wọn. Bí àyọ́ra nílò náà ni. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Wọ́n ní kábí àṣírò yìí kí àlejò wa pàtàkì tí wọ́n jẹ́ ìyàpípò pé wọ́n kù kalẹ̀ láàrin wa. Ẹ bá fún wọn láti ọwọ́ kú nílẹ̀. Báyìí, ẹni tí yóò tún gba àwọ́dù sí kéje, òun náà ni gbajúgbajà òṣèrébìnrin nì Funke Akindele. Ẹ bá fún láti ọwọ́ kú nílẹ̀. Jennifer Sùlíà kan Ayétòrò kan. Báyìí láti gbé àmì ẹ̀yẹ ọ̀hún fún Funke Akindele máa ń pè Princess Joy Bolade. Ẹ bá fún láti ọjọ́ ti pọ̀. Báyìí lọ,
Okay, they want me to read.
omo ya ni Ambrose adi o dupe lowo yi Ambrose Somide sorry Ambrose adi ko e mo gbe nta ti won so pe e mo gbe nta ti won so pe to ti je ki mo gbe ki je pe kon ta ta ba se do ni ati gba ye ni mudu mi ti e ma bi ni Somide o ni kulewe o mo de dupe lowo aburo mi omo mi obirin bi okunrin o se mo dupe lowo aye o ni ibaje o e pa go mi ni o le ja mo wa lowo lupo Jesu Funke Akindele o se mo dupe lowo o se ladies and gentlemen on behalf of my wife, myself, my family, I say big thanks to you all. God bless you. I need an alpino. You babo, one day I got a lot of customers. I want to wear. Never think about it. You'll be in the back of the door. Woman took a little bit of time to play. But the back, I want to get home. I want to play the game already. Thank you.
you want.